emi nigba ti won bi mi emi ni ni omo odun meji emi nigba ti mo bere lewe emi ko ni eleyi o ti ma so fun ara mi tele niyan o pe die ki to gba ipo ti mo ba ara mi si esi mo pe eyan le tesi waju ti o ba gba kada re mo se bayi pe se bayi ni won se bi mi ni omo mo to bi omo odun 12 mo ti bere school ngba ti mo de fe lo to mo se to bayi mo ni se ni kin dide be ni ategun kan fe si mi ati gba yen mi o le dide mo ko si ko ti mo mi o se fun mi ki sa le rin so awon ore mo mi ma so fun mi pe kon lo so mi nu pe mi le je nkan kan mo pe kon lo so mi ni si mo mi o gba mo mi o feti si oro won mo mi si won si ntoju mi ma ti mo de bere school mo wa ni primary 2 so awon teacher awon so pe mi le continue school yen pelu condition ti mo wa yi bi pe ki ma lo si ile mo de pe mommy de ni ki ma bo nle lati mo du bi 12 mo dagba die bi baby 13 mo lo bere hairdresser won fi mi si enu kose so mo bere si nkose ye olorun se ya nu won se freedom fun mi so mommy mi lo si ilu ma to de lo si ton de lati ilu mommy mi salaisi bi mommy se salaisi be bi mo se bere si sofa niyan ko se to dabi iya fun mi mo mo sa bere si rin gbere ko se to dabi e to de se bi iya gidi fun mi mo so ba to de dele o bere si fi aje mi gan mo si ko mo kin se fun mi mo se sapo le niyan ba to mo de sapo le mo lo si bene bẹ̀dẹ̀ mo wá sí rí ọkọ tí mo fẹ́ ìgbà tí mo dẹ̀ fọ́kọ tí mo fẹ́ ọlọ́run ṣe ìyá láti ìyá rẹ̀ mo bí ọmọ mẹ́ta ìgbà tí mo dẹ̀ bí ọmọ mẹ́ta mo dẹ̀ tún kọ́ntínú yá dírẹ́sà mi ege mo ṣe kọ́ntínú yá wọ́n sì ṣọ́ọ̀pù fún mi ní sẹ̀mẹ̀ mo bẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́ ẹrun mi àwọn èèyàn ń wá mo bẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́ mo bẹ̀rẹ̀ sí ní owó lọ́wọ́. Ibi tí mo ti ń ṣiṣẹ́ ni kóòṣì ti wá bá mi wípé mo ní bọ́dì àti gbé àti ṣe sport ó ṣàpèjẹ mo wá tẹ̀lé wọn lọ sí stadium yẹn ìgbà tí mo dẹ̀ dé stadium mo rí àwọn bí ẹgbẹ́ mi àwọn disabled bí ẹgbẹ́ mi mo ní wọn tó ń gbé wéètì yìí mo ní èmi náà má lè try kinní yìí náà o mo ṣe ní kí n change aṣọ nìyẹn mo change aṣọ mi wọ́n ní kí n bọ́ sórí bench mo bọ́ sórí bench wọ́n fi bá bẹ̀ wọ́n fi ràn mí mo rí pé gbogbo ẹ̀ ó fúyẹ́ lọ́wọ́ mi 60 ó fúyẹ́ lọ́wọ́ mi kò pẹ́ náà mo bẹ̀rẹ̀ sí ń gbé 80 mo bẹ̀rẹ̀ sí ń gbé 100 ọlọ́run ṣe ìyanu state wa mi káàkiri ọlọ́run tún ṣe ìyanu náà mo lọ sí commonwealth ní 2014 mo win silver ọlọ́run tún ṣe ìyanu náà mo tún lọ sí kazakhstan 2015 mo win ní gold náà ọlọ́run tún ṣe ìyanu náà mo dẹ̀ tún lọ sí congo 2015 again mo tún win ní gold náà ọlọ́run dẹ̀ tún ṣe ìyanu náà mo dẹ̀ tún lọ sí olympic 2016 mo win ní gold náà ọlọ́run dẹ̀ tún ṣe ìyanu náà mo dẹ̀ tún lọ sí mexico ní last year mo win ní silver bọ́lá ti bẹ̀rẹ̀ sí ń gbé mi ga ni ó fi bẹ̀rẹ̀ sí ń gbé mi ga nìyẹn. Orúkọ mi ni Bose Omolayo, kò sí ohunkóhun tó lè dá mi dúró. Ìwọ ń kọ́. Who am I? A loser? A disabled? Or something to pity? Or something that reminds you that your life is actually great? Choose. Who am I? In fact, don't bother because I will not give you the power to define me. I know who I am. I am a champion. Yes, a champion. That is who I am. In 2013, I started going for World Championship. I went to Kazakhstan to break African record again, to set another new world record. In 2014, which is Commonwealth in Glasgow, I'm the man of the match then. I collected the gold there then. In 2015, All African Game, I did the same thing. I topped the record I set in 2013
where I set another new African record. In 2016, I really come outside with a very fly color, where I set the new world record twice, in 2016. And in 2016, I still went for a championship in Malaysia, where I set another new world record. In 2017, in Mexico, I set another new world record with 221 kilos. I changed my story. I reached my peak, and I believe you too can. I know who I am. I am a champion. I am unstoppable.